Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo bí tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Tó o bá fẹ́ dàbí everybody, o gbọ́dọ̀ máa ronú bí everybody. Lákọ̀ọ́kọ́ ẹ wo fúnra yìí. Gbogbo wa la láti jàjà yìí o. Ekógun dé ká ẹ sá, ká wá délé ká máa yìnbọn sókè. You are wasting time. Ọ̀yẹ́ lákìlọ̀ fún nítorí wa o. We must be prepared to protect ourselves. These are the repentant Boko Haram members swearing by the Quran that they have completely dissociated themselves with any form of religious extremism and wrong ideological belief. We told them to abide by the terms and conditions of the Quran. That is not to go back to any form of violence. This talk, this Ghana and this ongoing women, total of about 30 housewives that they were going to meet their husbands in the forests. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwọn fọ́nrán tí mo mú wá yẹn ó ní ìtumọ̀, ó dẹ̀ máa gbìyànjú láti yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká tún sọ di mímọ̀ wípé kọ́sẹ̀ yìí tó jalẹ̀, ìròyìn ayọ̀ létí wa yóò gbọ́ lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba sọ pé àwọn ṣì wà lẹ́nu ẹ̀, ẹ jẹ́ ká wo ibi tí wọ́n yóò bá dé. Ọlọ́run á fún wọn ṣe o. Àṣírí kan tú tí ó dẹ̀ ṣẹ mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ṣẹ mọ́ wọn lórí. Ṣùgbọ́n kí n tó mú yẹn wá fún yín, ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí ti ń di gbọmọgbọmọ, ó ti ń di léraléra. Kò yé mi kí ló lè fà á. Ẹ̀yin tí ẹ bá mọ èsì tó tọ́ sí ọ̀rọ̀ yìí, ẹ dákun ẹ dábọ̀ ẹ bá mi fi sí abẹ́ comment section. Ohun tí ó ṣẹlẹ̀ gangan ni pé kí ló dé tí Aláàfin Ọ̀yọ́ Ọba Hakeem Abímbọ́lá Ọwọ́adé ikú bàbá yèyé ṣe máa ń di àwátì níbi àwọn ètò tó jẹ́ ti ìjọba àti àwọn ètò mìíràn tó jẹ́ wípé ibi ayẹyẹ, ibi ìjókòó wọn, ibi tí wọ́n pèsè fún wọn, wọn kì í sí níbẹ̀. Ẹ má gbàgbé pé ní ìgbà kan náà irúfẹ́ nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ tó fi di wípé wọ́n padà jáde wá síta láti sọ dímọ̀ fún wa wípé ó ní ṣe pẹ̀lú ètò ìlera ikú bàbá yèyé ló fi di pé wọ́n rí wọn níbi àwọn ayẹyẹ kan. Ní báyìí ayẹyẹ ìbúra wọlé fún olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi ìwé ránṣẹ́ sí àwọn lọ́balọ́ba pé kí wọ́n wá ṣẹ̀rí ètò náà. Sí ìyàlẹ́nu, a kò rí ikú bàbá yèyé níbẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láàárín ayẹyẹ àkọ́kọ́ tí wọn kò sí níbẹ̀, tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ètò ìlera wọn ni kò fún àwọn láǹfààní láti wà níbẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà sọ di mímọ̀ fún wọn wípé ara wọn ti mókun, wọ́n dẹ̀ ti padà bọ̀ sípò. Lẹ́yìn náà ni wọ́n lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí ti ààrẹ ọ̀nà kakanfò, ìyẹn Ìbà Gani Adams. A dẹ̀ rí àwọn ayẹyẹ mìíràn tó ń wáyé ní ààfin wọn. Kí ló wá dé tó jẹ́ wípé a ò rí ikú bàbá yèyé? Mo fẹ́ fi ìdí àwọn nǹkan wọ̀nyí múlẹ̀ nítorí bó ṣe rí lọ́kàn tèmi náà ló ń rí lọ́kàn àwọn ènìyàn kan. Ìpè kí ló lè fà á? Níbo ni Aláàfin Ọ̀yọ́ wà? Kí ló dé tí wọ́n ṣe ń gbé igi dínà àwọn ayẹyẹ kan tó ní ṣe pẹ̀lú ti ìjọba àbí tó bá ti kó àwọn lọ́balọ́ba papọ̀? Ṣé ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni àbí nǹkan míì wà lẹ́yìn ọ̀rọ̀ yìí? I stand to be corrected. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mò ń fi ilé yìí ránṣẹ́ sí yín tẹ̀lé bá wa tan ìmọ́lẹ̀ sí ni. Ń pé ọ̀pọ̀ nǹkan ló ti máa wà lọ́kàn àwọn ènìyàn pé kí ló dé tí Aláàfin Ọ̀yọ́ ṣe ń kọ̀ láti máa wá síbi àwọn ayẹyẹ wọ̀nyí. Mo wá rí ló tún jẹ́ kí n tẹ́ bá rí àwòrán yìí tí mo fi wà lẹ́gbẹ̀ẹ́ yìí, bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹnìyàn kan wá kọ síbẹ̀ wípé it has been 154 days since Alaafin of Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Hakeem Ọwọ́adé last attended an Ọ̀yọ́ state government event. Wọ́n ló ti pẹ́ tí wọ́n ti yọjú síbi ayẹyẹ tó ní ṣe pẹ̀lú ti ìjọba. He has notably boycotted major state functions, including today's swearing in of the new head of service, Dr. Mrs. Adenike Ayobami Fashina. Wọ́n ní wọ́n ti ń gbé igi dínà
àwọn ayẹyẹ tó ní ṣe pẹ̀lú ti ìjọba nítorí wọ́n ti ní tí n bá ń ka àwọn nǹkan wọ̀nyí kí n máa túmọ̀ lédè Yorùbá. Wọ́n ní ó ti ń pọ̀ jù tí wọ́n ti ń gbégi dínà àti máa yọjú síbi ayẹyẹ tó bá ní ṣe pẹ̀lú ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbéèrè yẹn ṣì wà lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ o. Ẹ bá wa bi kábíyèsí ikú bàbá yèyé wípé kí ló ń fà á, ẹ jẹ́ ká mọ bí nǹkan ṣe ń lọ. Ẹ má sọ wá sínú òkùnkùn. Kí ni àwọn kankan tí ó yẹ káwa ará ìlú mọ̀ tí a ò mọ̀? Ẹ jọ̀ọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ohun tẹ́ bá rí ṣe bá mi ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ má jẹ́ kí n pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Èyí tó kàn án, èyí tó fi ara pẹ́ 5 and 6 ni. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ ní ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn. Ẹ mọ̀ pé láìpẹ́ mo wá sí tìgbọ̀n yín wípé ọba Abdulrasheed Akanbi olúwo tìlú Ìwó wọ́n adopt, wọ́n gba àwọn Fúlàní, wọ́n gbé iṣẹ́ lé wọn lọ́wọ́ pé ní ìlú Ìwó wọ́n ti di ara wọn. Àṣé kò tán síbẹ̀. Ẹ tún wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹ̀yin ọmọ Yorùbá ṣe ń notice gbogbo àwọn nǹkan yìí, àwọn èèyàn ti fi wé ọ̀rọ̀ Àfọ̀njá, àwọn èèyàn ti fi wé oríṣiríṣi àwọn nǹkan tí a gbàdúrà kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìlànà yìí ń kọ́, ṣé kò ti fi ara pẹ́ gbogbo nǹkan tó lè jẹ́ kí wọ́n gbèrú wá láti ẹ̀yìn tá bá ń sọ̀rọ̀ nípa àwọn Fúlàní yìí? I stand to be corrected. Tó bá dẹ̀ fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ẹ jẹ́ n sáré mo wá sí ti gbọ́n yín. Part 2 ẹ̀rẹ́ o. Torí ẹ̀ mo ṣe sọ pé etí tó bá gbà ló di dandan kó gbàbọ̀. Breaking news. Olúwo has granted 10 Fulani boys a new settlement in Iwo. He said he is their father and in-law. Wọ́n ní Olúwo ti fún àwọn Fúlàní 10 ní ibù ìjókòó tuntun ní ìlú Ìwó tí wọ́n sì sọ di mímọ̀ fún wọn wípé bàbá yín ni mo jẹ́, àná yín ni mo jẹ́ pẹ̀lú, gẹ́gẹ́ bí Olúwo ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwọn sọ di mímọ̀ sí iwájú. He asked them to behave well in Iwo and he said he married their daughter, therefore he will never chase them away. Àwọn ní kí wọ́n hùwà dáadáa o, kí wọ́n tún ìwà ọmọlúwàbí wọn ṣe, ní pé àwọn ti fẹ́ lára wọn, òun dẹ̀ ní ṣe kí ni, òun kò ní lé wọn dànù rárá. He said he will invest in their cow business and they should count on him if any problems happens. Ó ní òun á tún bá wọn dòwò pọ̀ lórí òwò màálù tí wọ́n máa ń dà káàkiri, kí wọ́n sì gbára lé òun, kí wọ́n finú tọ̀ òun nípa ohunkóhun tó bá lè fẹ́ ṣẹlẹ̀ sí wọn, kí wọ́n sáré wá bá wọn. Ohun tí Olúwo ń sọ lápá bẹ́ẹ̀ nìyẹn. Ẹni yẹn wá sọ ọ̀rọ̀ kan ní last paragraph yẹn tí mo fà jẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ dáadáa. To the Osun State government, I hope if any happened in Iwo Aziz, you know who to hold. This man has been given Fulani settlement since 4 years now. Ohun tí last paragraph yẹn sọ di mímọ̀ fún ni wípé wọ́n pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sí àkíyèsí wípé ṣé ń take notes tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Fúlàní kò ṣe Fúlàní tó bá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe mọ ẹni tí ẹ máa bù láṣọ so. Nítorí ó ti pé ọdún 4 báyìí tí Olúwo ti ń fún àwọn Fúlàní níbi ibùjókòó níbi tí wọn yóò dé sí kí wọ́n lè ṣe bó ṣe wọn. Ẹ̀yin ọmọ Yorùbá kí lẹ rí sí? Ṣé rí pé ọ̀rọ̀ yìí ti ń di gbọmọ. Ṣé rí pé tí a bá sọ pé ó máa lọ báyìí, kí la fẹ́ ṣe? Ọ̀nà wo la tún máa gbégbà tọ́rọ̀ bá kan, kí tẹ́rù bá kan, kí tó bá kan lè tún níbi tá à ń gbégbà? Ibo la tún fẹ́ gbé ọ̀rọ̀ Olúwo sí lásìkò yìí? Ẹ tún wòye tí wọ́n ṣe yìí pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí a mọ̀ bí Fúlàní ṣe ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n tún ṣerú eléyìí tán. Ẹ jẹ́ kí n fi ìdáhùn sí ọ̀dọ̀ ẹ̀yin aráalé. Mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí torí sì kún kan tí mo tún fẹ́ mú wá sí etí gbọ̀nyìn tó jẹ́ àṣírí. Ohun tẹ́ bá rí sí ẹ fi ránṣẹ́. Bó ṣe ń lọ, mo wá láti educate, inform yín, entertain yín. Bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá, òun ni mo ní kí n mú wá sí etí gbọ̀nyìn. Ohun dẹ̀ rèé, ó tutù délẹ̀ o, kí lè rí sí ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Lastly, kí n tó máa lọ, òun ni ọ̀rọ̀ kan tí fọ́nrán kan tí mo kọ́ fi wọlé. Ẹ rí àwọn Repentant Boko Haram tí wọ́n sọ pé wọ́n ti ronú pìwàdà, wọ́n dá wọn padà sí àárín ìlú. Ẹ rí bó ṣe ṣẹlẹ̀. Wọ́n ní tí onírèsí ò bá fi gbámọ́, èyí tó ti fílẹ̀ kò ní parun láíláí. Ọ̀rọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú, ọ̀rọ̀ náà máa ṣì ń tà lásìkò yìí, ọ̀rọ̀ náà ṣì wà ń bẹ̀ lásìkò yìí. Ó mà bá ìgbà mu lórí pé a gbọ́dọ̀ ṣe ààbò fún ara wa. Wọ́n sọ nínú ọ̀rọ̀ yẹn pé a gbọ́dọ̀ dá gbogbo ara dé Àmọ̀tẹ́kùn, àwa gan fúnra wa a gbọ́dọ̀ dìde láti ṣe ìrànlọ́wọ́ fún ara wa gan lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Òun ló wá tó wá fẹ́ra pẹ́ nǹkan tí mo fẹ́ sọ yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára fọ́nrán tí mo fi wọlé ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti lọ bá
ibì kan ní mobile ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti lọ bà gbogbo ẹ̀ jẹ́ wípé wọ́n fura sí wípé ibẹ̀ làwọn arábì yìí ni wọ́n ṣe kíni ni wọ́n fi orí pamọ́ sí. Àdúpẹ́ ẹ jẹ́ ká máa tó bá ṣe ń gbọ́ yẹn ká máa ṣe kíni ká máa gbìyànjú láti ṣerú àwọn kan bẹ́ẹ̀ yẹn kí àyè má sí fún àwọn arábì yìí láti máa fi orí pamọ́ sí. Wọ́n wá fi ẹ̀sùn kankan ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé jáde wá ti wá deny máa sọ wípé allegedly. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni yẹn kọ́kọ́ sọ Mákindé did not listen to me. Àmọ̀tẹ́kùn official should patrol not stationed vehicles Togun ex-military chief. Ó ní gómìnà onímọ̀ ẹ̀rọ Mákindé wọn kò gbọ́ sí àwọn lẹ́nu nípa àwọn àmọ̀tẹ́kùn wọn gbọ́dọ̀ máa dó sójú kan wọ́n gbọ́dọ̀ máa lọ káàkiri ni láti lè máa ṣojúṣe wọn kì í ṣe pé ká wá wà wọ́n gúnlẹ̀ síbì kan. Nǹkan tí àkọlé yẹn sọ rere ẹ jẹ́ kí sáré ka bọ́ọ̀dù yẹn fún yín torí ìjọba àsìkò. To prevent insecurity and curb kidnapping, a former Deputy Director General of the State Security Service, Brigadier General Kunle Togun, retired, has suggested that officials of the Amotekun Corps should patrol in identified dangerous spots instead of stationing security vehicle. Wọ́n ní gbọ́dọ̀ máa rìn kiri kí wọ́n máa fi mú fílẹ̀ kí wọ́n máa ṣojúṣe wọn tí wọ́n fi máa rí ojútùú sí àwọn kan kí wọ́n gbọ́dọ̀ máa dúró sójú kan. The Shaki-born former Director of Military Intelligence said that buying of vehicles is not security. Pé à ń ra ọkọ̀ kì í ṣe security nìkan. I give them all the places they need to patrol, all the places they need 24 hours guard, and all the places they were supposed to station 24 hours guard. I give them everything. Wọ́n náà fún gbogbo ibi tó yẹ kí wọ́n lọ gbogbo ibi tó yẹ kó máa patrol 24 hours tí wọ́n fi ní dúró sójú kan. Saying that the kidnappers can gang up and attack them when they are packed. Wọ́n ní tí wọ́n bá lọ dúró sójú kan wọ́n lè kọlù wọ́n kí wọ́n pa wọ́n. Torí ẹ̀ làwọn ṣe sọ pé kó má dúró sójú kan kó má rìn káàkiri. Okay, the former chairman of Amotekun Corps in the state said that security officials need modern technology to determine precise location and know where to strike. You catch the terrorists by surprise. Surprise is a principle of war. Ẹ kò máa mú wọn lójijì. Wọ́n ní kí wọ́n ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ technology ti ìgbàlódé ohun tí wọ́n sọ níbẹ̀ nìyẹn. I told him the areas he was supposed to patrol, they have to use modern technology to identify the location of these people. Wọ́n ní àwọn ti sọ fún wọn ibi tó yẹ kí wọ́n rìn sí, tó yẹ kí wọ́n jẹ̀ sí. Àwọn sì ti sọ di mímọ̀ fún wọn gbọ́dọ̀ lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé yẹn technology láti mọ ibi tí gbogbo àwọn ará bíi wà. It will assist the military operating in the state to know where to strike. While traveling to Lagos, you must have seen Amotekun vehicle parked by the roadside. Is that patrol? Wọ́n ní ìgbà míì tí wọ́n bá rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Èkó ẹ máa rí àwọn ọkọ̀ àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n wà gúnlẹ̀ síbì kan. Ṣé yẹn là ń pè ní patrol máa lọ máa bọ̀? Látàrí bí wọ́n ṣe ń dúró yìí gan wọ́n lè kọlù wọn. Ẹ jẹ́ kí n sáré kà á síwájú fún yín. The governor of Southwest wọ́n fẹ̀sùn kàn àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá. The governors of Southwest are not overwhelmed but busy with politics. According to him, the only of the 6 Yorùbá governor that was interested in security was late Oluwarotimi Akeredolu of Ondo State. Ṣé rí pé mo sọ? Lákọ̀ọ́kọ́ ní pé gómìnà yìí ló mú ọ̀rọ̀ yìí ló kúkú tó ẹ̀dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ lẹ́ẹ̀kan yẹn. Ohun tí wọ́n ń sọ níbí báyìí ni pé wọ́n ní àwọn gómìnà ní ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá nípa àwọn eléyìí wọn ò rí ti ọ̀rọ̀ ètò ààbò ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ń gbájúmọ́ ni wọ́n ń fà káàkiri. Wọ́n ní lára àwọn gómìnà tí wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn àwọn náà ni gómìnà tó ti dolóògbé Oluwarotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo. Others are not interested in security. They are just spending security fund. Ṣé ti gbọ́? Ṣé ti pé kí ni ìlànà jẹ́ lẹ́nu? They are just spending security fund. The only governor who was truly concerned about security was Rotimi Akeredolu, and he is gone. Yoruba governors are only pursuing politics. What overwhelmed? I was chairman of Amotekun. I did not apply for it. Governor Seyi Makinde said it would be difficult. It will be difficult for me not to be invited on matters of security in Oyo State. Did he listen to me? Ibi tí mo fẹ́ dúró nìyẹn. Ọ̀gágun Tóògùn tẹ́tọ́ fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà àwọn ọmọ ológun. Wọ́n ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wọn kò gbọ́ràn sí àwọn lẹ́nu. Ohun tí gbogbo ọ̀rọ̀ tí mo kà sí etí ìgbọ̀n yẹn ẹ gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn gómìnà yẹn wípé ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ń bá káàkiri wọn kò mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn. Wípé gómìnà tó mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn tí ayé dẹ̀ ń pòkìkí rẹ̀ di àkókò yìí òun ni gómìnà Olúwarótìmí Akérédolú. Ẹ gbọ́ bí bàbá náà ṣe sọ nígbà náà nínú ara fọ́nrán tí mo fi wọlé. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ọ̀rọ̀ yìí ti ń ṣí mọ́ yín lórí jù. Allegedly lèmi àpèlè yìí ń pé ẹ má jẹ́ kí nǹkan wọ̀nyí kó tún ṣe kíni kó tún ju bá a ti lérò lọ. Wọ́n ní ọ̀rọ̀ òṣèlú náà ẹ̀yin àti àwọn akẹgbẹ́ yín tí ẹ jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá lẹ́ ọmọlúkú dùn. Bẹ́ẹ̀ bá ń gbìyànjú ẹ jẹ́ ká mọ̀. Ohun tó rèé o tó bá fẹ́ dàbí everybody gbọ́dọ̀ máa ronú bí everybody. Ẹ̀yin ará lé kílẹ̀ rí sí. Ta ni ká bò láṣọ so báyìí?
bàbá tóògùn tó sọ̀rọ̀ yìí ṣé wọ́n rí sọ àbí wọn kò rí sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn lórí ti àwọn àmọ̀tẹ́kùn ìmọ̀ ẹ̀rọ technology tí wọ́n ní kọ́ ṣe àmúlò rẹ̀ fún ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá tó bá fẹ́ dàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody. mo tún ní kí mo wá sétí gbọ́n yín ni o ẹ má gbàgbé níbo l'Aláàfin Ọ̀yọ́ wà kí ló dé tí wọ́n ṣe ń sá fún àwọn ayẹyẹ tó ní ṣe pẹ̀lú ti ìjọba kí ló ń ṣẹlẹ̀ gangan kan jẹ́ ká mọ̀ Olúwo part 2 mo ti mo wá sétí gbọ́n yín kí lẹ rí sí ọ̀rọ̀ wọn. now gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àmọ̀tẹ́kùn àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ẹ ti gbọ́ bẹ́ẹ̀ mo ṣe yànnà náà ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí náà ni ẹ gbọ́ báwọn náà tún ṣe yànnà náà bóyá a tún yẹ yín yékéyéké lórí ohun tó ń wà lẹ́ yìí ó yá o tó bá fẹ́ tàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody ẹ bá mi like ẹ bá mi comment nítorí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni bó dẹ̀ ṣe ń lọ nílẹ̀ Yorùbá ni mo ní kí n wá sétí gbọ́ yín ẹ kú ìkàlẹ̀. We must be prepared as a people to fight to protect ourselves. This fight cannot be limited. Gbogbo wa la láti jàjà yìí o. Ewé kógun dé ká ẹ sá ká wá délé ká máa yìnbọn sókè you are wasting time. Owó tó mo sọ fún yín o. Ṣé ẹ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Abẹ́ ẹ̀ gbọ́ Yorùbá ẹ má gbọ́. Ọ̀yẹ́ lákìlọ̀ fún nítorí wa o. We must be prepared to protect ourselves. This talk, this Ghana and this conveying women, total of about 30 housewives that they were going to meet their husbands in the forest. On Hausa of the states, they are here with us today. We had concluded profiling, photography, thumbprinting, and all security checks. And they had equally signed an undertaking to go back to where they were coming from. So this movement back is going to be monitored by the Seriki who invited them and the leadership of the Nieti Alaafin the state and the former SA on Hausa to take them back. The government will shoulder the responsibility of the logistics of monitoring back to where they are coming from. Yeah. Bẹ́ẹ̀ bá wá sálábàpàdé ìròyìn ńlá ni ká kí gómìnà Ṣèyí Mákindé bí wọ́n kú iṣẹ́ takuntakun ká sì fi àwọn òbí ọmọ tí wọ́n kó pẹ̀lú àwọn olùkọ́ wọn ká fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìjọba sọ pé àwọn wà on top of the game on top of the issue and to God be the glory and by God grace Ọlọ́run ó fún wọn ṣe ẹ má jẹ́ ká dáyà já àwọn òbí àti ẹbí àwọn ọmọ yìí lóòótọ́ tá a bá wò dáadáa a lè pé bóyá torí pé ọmọ wa ò sí ń bẹ̀ no kò rí bẹ́ẹ̀ o tọmọ wa bá ń bẹ̀ ń bẹ̀ ọgbọ́n òdigi àfokùn àwa gangan ò lè dá nǹkan kan ṣe lẹ́yìn ìjọba là ń pè lójoojúmọ́ ìjọba là ń bẹ̀ lójoojúmọ́ ìjọba là ń pàkíyèsí wọn sí so lélẹ̀ tó túmọ̀ sí pé oníkìláàké bá ń gbọ́rọ̀ làáfọ̀rọ̀ lọ bó ògùn bá jí ti wọn wọ́n fọ̀rọ̀ ẹnu wọn làdó gbogbo ọ̀rọ̀ tí bá ń dúró akèrèǹgbè odò ni ó tu fún so ẹni tó bá lè gbani náà lásàtọ̀ kó gbani ìjọba náà ló lè gbà wá kalẹ̀ ìjọba ló ní resources láti gbà wá ìjọba ló ní machinery láti gbà wá gbogbo tá a nílò pátápátá ìjọba nìkan ló lè fún wa so ìjọba lè fi wá lọ́kàn balẹ̀ àti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ànírà àwọn agbófinró bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ànírà àwọn ológun torí pé ọ̀tọ̀ntọ́lú ọ̀tọ̀ntọ́ ìwò ọ̀tọ̀ sí ní tọ́ ọ̀tọ̀lú kò papọ̀ òkú òpapọ̀ mọ́yàwó òkú rí tẹ́ ìyàwó gbà sọ́ọ̀sì lọ ni ìyẹn túmọ̀ sí wípé agbára ìjọba ìpínlẹ̀ ó lòdìwọ̀n agbára ìjọba àpapọ̀ ó lòdìwọ̀n ṣùgbọ́n ìjọba àpapọ̀ ló lágbára ju ìjọba ìpínlẹ̀ lọ Mr. Túndé Òkólè ẹ mọ̀ ṣe tẹ́ kí mi káàbọ̀ pẹ̀lú stíkà mi ò ní wáyé sí gbà kọ̀ọ̀kan mo mọ rírì yín gidi ni o because àwọn bàbá wa ní irun mú lówó ó ṣòro fàtu so àwọn nǹkan kéékèèké tẹ̀ ń ṣe yẹn bóyá lójú tí ẹ mọ̀ wó pé bóyá àwé kò mọ value ẹ o ẹ má dáhùn èèyàn kan lóhùn o tí wọ́n máa ń fojú bu àwa kan pa lówó lọ́wọ́ wọ́n mọ̀ pé kò sí ṣíṣì lápò wọ́n mọ̀ pé ṣe la manage ilé ayé ara wa wọ́n mọ̀ pé nǹkan rọrùn nǹkan ọ̀rọ̀gbọ́ kò rọrùn wọ́n mọ̀ pé gbogbo ẹ̀ náà every one of us à ń gbìyànjú ẹ̀ náà ni kọ́lọ́hún dé ṣe gbogbo aládé ìbànújẹ́ òní kàn yín Mr. Túndé Òkólè àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ máa ra sticker fún mi ìbànújẹ́ òní kàn yín gbogbo ẹ̀yin tó jẹ́ pé bí n bá ti gàtẹ́ ètò ẹ ti dé lágbára Ọlọ́run mi ò ní wáyìntì nígbà kọ̀ọ̀kan Mr. Ọláyínká Crown bẹ́ẹ̀ ni mi ní wáyìntì lágbára Ọlọ́run ẹ̀yin wọ̀nyí
ńlá pè ní ẹkẹ́ tí mú lérò èjìká tí gbẹ́wò níyì àtàǹpàkò tí ọ̀jẹ́ kọ́wó dìlàgbà etí tí ọ̀jẹ́ kórí ọ̀dà bí àpò làgè torí pé à ń gbádùn yín nìkan ò tó à ń gbádùn yín ọ̀rá petrol láyé tá a wáyé à ń gbádùn yín ọ̀rá data wọ́n ti ẹ̀ ń ta data wọ́n ti ẹ̀ ń ta nẹ́tíwọ̀kì kan ní ìsín 600,000 àbí 650,000 ni wọ́n ń ta ó wà wá náà kára bùkátà ò tí ì jẹ́ kí ọ̀nà wọ́ gbabẹ̀ lọ nẹ́tíwọ̀kì tí ò lè fẹ́ ìlú wa nu tí ó jẹ́ aláǹfààní síra wa dáadáa well mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí pẹ̀lú ògo Ọlọ́run mi ò wá láti wá gbàsìkò yín because n tó wà essential nígbésí ayé ẹ̀dá ni time n ti máa ń díje mi èèyàn láyé time ni because mo máa ń sọ fáwọn èèyàn kan ọ̀pọ̀ àwọn èèyàn máa ń ka odidi ìwé wọn lè má rí nǹkan kan mú lò ń bẹ̀ èmi lè ka awẹ́ ìwé kan péré máa utilize ẹ̀ níjọ́ mo ti kàwé débi pé time is money you have to spend your time wisely n ò gbàgbé láíláí níjọ́ mo kà á débi pé make ay the sunshine n ò gbàgbé láíláí níjọ́ mo ti kà á débi pé he who keep his time keep his life n ò tún gbàgbé láíláí so ó jẹ́ kí n mọ value àsìkò ẹni tí ó bá tí ì ṣetán àti sùn nínú yín you have a lot of things to meditate on to work on to do ẹni tí ó bá dẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan látàárọ̀ wọ́n ti sinmi látàárọ̀ wọ́n fẹ́ sùn kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ ọ̀la so who am I láti wá dédé waste àsìkò yín whenever you see me online mo wá fún nǹkan pàtàkì mo wá fún iṣẹ́ pàtàkì láti wá jẹ ni God bless you lágbára Ọlọ́run mi ní wáyé tì alright ẹ̀yin náà fẹ́ ṣe bí Mr. Túndé Òkólé ẹ fẹ́ ṣe bí Mr. Ọláyínká Crown ẹ̀yin náà fẹ́ ra sticker fún mi níbi tẹ́ ti ń wò mí náà ni ẹ lè click lórí sticker táwọn rà yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà ẹ máa lè ra ilé tí agbára yín bá ká ń bẹ̀ tàbí ibi tẹ́ tí ń wò mí yẹn wò sálẹ̀ lọ́wọ́ ọ̀tún ẹ máa rí dollar sign bẹ̀ ẹ click lórí dollar sign yẹn yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà God bless you all. Now pápápá ìjọba Ṣèyí Mákindé ní àwọn ọmọ ibi tí wọ́n kó àwọn ọmọ yẹn sí wọ́n bá wa sọ̀rọ̀ tó pọ̀ ṣùgbọ́n bí wọ́n bá sí láwẹ́ kò ní dáa tó. ẹ má bínú o mo fẹ́ káwọn èèyàn díẹ̀ ọjọ́ ìwá sí lórí Facebook yẹn ni o ẹ má bínú o ẹ dákun torí Ọlọ́run ẹ má bínú o so now ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ ìròyìn tí mo kọ́kọ́ rí láàárọ̀ yìí ní ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Abia níbi táwọn ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n wọbẹ̀ àwọn èèyàn tí wọ́n pa láàárọ̀ kùtùkùtù ló máa jẹ́ o because àwọn èèyàn kan ti débẹ̀ wọ́n ẹ̀sẹ̀ ń sílẹ̀kùn ṣọ́ọ̀bù wọn ò tí ì sílẹ̀kùn ṣọ́ọ̀bù rárá wọ́n pa ìyá wọ́n pa àwọn ọmọ nínú ilé wọ́n pa gbogbo fámìlì tí ń bẹ́ẹ̀ wọ́n kàn wọlé wọ́n dẹ̀ ń dáná ìbọn ya wọn ni ẹ̀rù ayé bà mí o so ilẹ̀ Yíbò tá à ń sọ wípé àwọn yìnbọn wọn ò ní dọ́dọ̀ wọn oníṣàngómògì tó lè wà dànù wọ́n jẹ́ kó yé wa wípé nobody's exemption kò síbi tí ọwọ́jà àwọn kìnìún ọ̀hún òde sáà wù wọ́n bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀yà Ìgbò mo jẹ́rìí wọn àwọn ó gbé gbèsè akin àwọn ẹ̀yà Ìgbò wá ń wò wá gẹ́gẹ́ bí ẹ̀yà tó jẹ́ pa àti ń rojọ́ jù bẹ́ẹ̀ ni wọ́n ní action wá kéré ẹjọ́ là ń rò jù níbẹ̀ náà wọ́n ti sọ fún mi pé wọ́n jẹ́ àwọn èèyàn méjì gbé lónìí àbí bóyá lánàá sì ni wọ́n jẹ́ nílẹ̀ Yíbò náà ni wọ́n jẹ́ àwọn èèyàn méjì gbé ọkùnrin kan obìnrin kan ọmọkùnrin bẹ̀ ló ẹ̀sẹ̀ lé lógún ọdún obìnrin yẹn ti máa lé ní 50 years wọ́n wá mú fóònù obìnrin yẹn wọ́n fi pe àwọn fámìlì wọn pé àwọn gba ransom 10 million naira àwọn ọ̀dọ́ wá ní ransom bò lílé táwọn jọ tẹsẹ̀ bọ́ yìí o àwọn ò ní san ransom kankan kí wá wọ́n ṣe wọ́n kájá wọ́n kádàá wọ́n káàké wọ́n bọ́nu gbó so now ńgbà wọ́n bọ́nu gbó bí wọ́n ṣe ń wọnú gbó bẹ́ẹ̀ ni wọ́n pariwo orúkọ àwọn méjèèjì tí wọ́n jí gbé yẹn so ariwo yẹn ló wá sùdùdù nínú gbó ìbẹ̀rù ariwo tó pọ̀ yẹn làwọn ajínigbé ni wọ́n fi fa àwọn tí wọ́n jí gbé lẹ̀ náà fi fẹsẹ̀ fẹ́ ni wọ́n fi rescue àwọn méjèèjì àwa náà ti rírò ẹ̀ lọ́dọ̀ wa táwọn èèyàn náà kájá sọ́nà àmì tí wọ́n kájá tí wọ́n láwọn ń tọpa àwọn ọmọ tí wọ́n kó e lọ inú fídíò lásán la ti rí wọn a padà reaction wọn àmọ́ ìjọ tán fi jáde ọjọ́ kan tán ti rìkọ́ọ̀dù fídíò náà ti jáde wọ́n dẹ̀ kájá rẹpẹtẹ àwa náà dẹ̀ sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá fẹ́ jìjà yóò tẹ́ fẹ́ rí jà ètì ajá síwájú àwọn Fúlàní tẹ́ rò pé wọ́n gọ̀ láyé àtijọ́ wọ́n bá fẹ́ jagun wọ́n á mọ̀ tí màlúù síwájú màlúù ní ọkọ̀ọ̀kọ̀ kú ọnú ìlú yín màlúù ní ọkọ̀ọ̀kọ̀ ṣáájú mélòó lẹ́yìn ń ban àwọn tí sì ń bọ̀ lẹ́yìn ọmọ ta ọfà tiwọn so a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n táwọn bàbá wa fi jagun aṣọ débi ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn obìnrin tó jọba lọ́yọ̀ọ́ bó ṣe jóbìnrin tó bó ṣe gbọ́n tó
tó bá fẹ́ jagun pẹ̀lẹ́sìn pẹ̀lú àmọ̀ yóò ti já ewé ní ṣìkìtì ní dìídì yóò dì mọ́ ìrù ẹṣin ẹ̀ gbogbo tó bá ti kọjá àwọn ewé yẹn máa pa ojú ẹsẹ̀ ẹṣin rẹ̀ débi pé àwọn ọ̀tá ò ní lè mọ ibi tó gbà lọ oríṣiríṣi ọgbọ́n la sọ pé ó wà but ọmọ káàró òjíire kàrámọ̀ wá ti pọ̀ jù ẹ̀yin èèyàn mi pápápá ni mo fẹ́ ṣe kí n deliver message mi kí n sì kú lórí àtẹ́gùn. Abducted children and their teachers and in Oyo National Park Ṣèyí Mákindé ló sọ bẹ́ẹ̀. Ok, ẹ jẹ́ n ti ẹ̀rìn jìnnà kí n tó wá sọ̀rọ̀ nípa ẹ̀. Mákindé explained that the sheer size and difficult terrain of the national park have posed significant operational challenges for security personnel, requiring patience, coordination, strategic planning, and persistence to ensure a successful rescue operation. Àwọn ti discover bí táwọn ọmọ yìí wà o. Ṣùgbọ́n torí bí gbóyè ṣe tóbi tó ni kò fáwọn security agent láǹfààní láti lè rárá gírígí sí àbí nǹkan kan. Mo ti béèrè question kan sẹ́yìn tí mi rẹ́ ní dá mi lóhùn. Sáwọn security ti ń wọbẹ̀ ṣé wọ́n wọbẹ̀ láti ìgbà tán ti wọbẹ̀ wọn tí ìjáde dì sìn. Sáà ń lọ gbóúnjẹ ń bá wọn bẹ̀rin àbí wọ́n rìn díẹ̀ wọ́n ń padà lójúmọ́ tán bá ti ṣiṣẹ́ lójúmọ́ ibi tán bá rìn dé wọ́n padà wọ́n tún ẹsẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ míì. Ṣé wọ́n gbé mọ́tò lọ ni ṣé wọ́n lo amọ̀ tanki nínú igbó ni báwo ni iṣẹ́ yẹn ṣe ràn wọ́n lọ́wọ́ sí because kọ́ mọ̀ jẹ́ wípé a kàn déédéé ń fi aráàlú lọ́kàn balẹ̀ lórí irọ́ gẹ́gẹ́ bí àṣẹ nìkan tó ń pé lórí irọ́ tó yẹ pé lórí òfegè ńlá ń fọkàn balẹ̀ lé lórí tá a máa expect ń pé àwọn security agent wọ́n á wà successful lọ́jọ́ kan wọ́n ti fẹ́ débẹ̀ ó kù díẹ̀ kan débẹ̀ ńbo wọ́n rìn dé ńbo wọ́n ń pòyì ńbo ni wọ́n ti ń badé láti ẹjọ́ yìí so mi ì tí rẹ̀ ní dáhùn o. Governor of Oyo State Ṣèyí Mákindé has disclosed that pupils and teachers abducted by suspected bandits from schools in the Orire local government area of the state are currently being held within the vast Old Oyo National Park axis nearly 4 weeks after they were kidnapped. Ìyẹn túmọ̀ sí pé àwọn tó jí wọn gbé wọn ò kó wọn rìn jìnnà síbi tí wọ́n gbé wọn sí síbi tí wọ́n ti gbé wọn so aládìbẹ̀ náà ni wọ́n ṣe wà. All right, Mákindé made a revelation on Friday while providing an update on ongoing rescue efforts, assuring families and residents that security agencies have intensified operations to secure the safe release of the victims. Now our question ó ní wípé látijọ́ tán ti jí àwọn ọmọ yìí gbé ìjọ́ kejì ẹ̀ làwọn security náà ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ action náà ti bọ́ sínú igbó. Lo and behold ó ti fẹ́ pé oṣù kan gẹ́gẹ́ tí wọ́n ti káwọn ọmọ yìí lọ. Ìrètí náà la sì ń faraàlú ìfọkànbalẹ̀ náà la sì ń sọ ẹbí ará ọ̀rẹ́ a sì ń fún wọn nírètí náà ni pé ó ti fẹ́ débẹ̀ o a fẹ́ kàn wọ́n o a mú wọn wá o láyọ̀ àtàláfíà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọrọ mọ́ àrí dáhùn sí ṣèjọba ń gbóúnjẹ ránṣẹ́ sí wọn ni àwọn ọmọ yìí wà nínú igbó nínú igbó national park ni ta ló ń lọ ń gbóúnjẹ fún wọn ń bẹ̀ sáwọn tó kó wọn sọ wípé oúnjẹ tó ó ń bẹ fún wọn ó ti fẹ́ pòṣù kan lóòótọ́ ìjọba kọ́ ló kó wọn àwọn security agent kọ́ ló kó wọn sábàbí ló kó wọn kádàrá ló kó wọn àgbà kádàrá aṣọ kan ṣoṣo ṣé wọ́n láǹfààní àti bọ́ pátá wọn àwọn ọmọ kéékèèké wọ́n ń jókòó lẹ́lẹ́ ni o ẹ gẹ́ẹ̀tì mi mo ní reason tí mo fi sọ bẹ́ẹ̀ ṣé wọ́n láǹfààní àti bọ́ pátá wọn ṣé wọ́n lè bọ́ ṣé wọ́n bọ́ so ṣe é fọ̀ ṣé wọ́n bá wọn fọ̀ ṣé wọ́n gba àwọn principal yẹn láàyè láti máa bá wọn fọṣọ sorry o to use that language o because gbogbo alamọ̀ wípé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ ṣe borí ooru pátá kan nídìí ọmọdé kò yẹ kó kọjá ọjọ́ kan bọ́mọ bá wá lọ́bùn tàbí òbí ẹ̀ lọ́bùn wọn ráàyè ọjọ́ méjì àwa tá a jẹ́ géńdékùnrin bá gbé power bank wa àwa tá a jẹ́ géńdékùnrin bí bọ́ksà bá lọ́jọ́ mẹ́ta nídìí rẹ̀ yóò fún ọ ní èbó tán okùn dà yóò fún ọ ní èbó tán so ìyẹn ló jẹ́ kí n máa ìyẹn lọ́jọ́ kọ̀ọ̀kan mi ò lọ sọ́dọ̀ àwọn ọmọ yẹn wípé lóòótọ́ àti lódodo àyàngbé ajá dùn ṣùgbọ́n kí la jẹ kájọ tó gbẹ so gbogbo ilé náà níjọba gbọ́dọ̀ rò mọ́ gbogbo ẹ̀ náà làwọn security agents gbọ́dọ̀ rò mọ́ because lọ́kàn mi n sì rí dáhùn sí ìbéèrè yẹn ibo ni wọ́n rìn dé lójúmọ́ tó bá jẹ́ pé àwọn security agents náà ti wà nínú igbó láti day 1 àbí day 2 tán ti já àwọn ọmọ yìí gbé báwo làwọn náà ṣe ń live nínú igbó ṣé kìí ṣe pàǹparọ́ tanra wa because n tó bá mú tó fi jẹ́ pé a ṣiṣẹ́ díẹ̀ lọ́jọ́ kan a padà sẹ́yìn bí ìgbà tá a mọ nǹkan tá à ń ṣe ni o bó bá jẹ́ bùsọ̀ kọ̀ọ̀kan ni wọ́n rìn lójoojúmọ́ èmi nígbàgbọ́ pé ó yẹ kán ti débi tí wọ́n káwọn ọmọ yìí sí yes bá a ti sọ wípé okay o national park yẹn o torí pọ́fẹ̀ ni o torí pọ́ tóbi ni o nǹkan nǹkan ó yẹ kó níbi táwọn security agent máa dé lójúmọ́ ọ̀nà mélòó lọ́wọ́ national park sọ́nà kan pé làwọn security agent ń gbà ni so gbogbo àwọn nǹkan yìí ló wà stake wọn ò lè kó èèyàn 45 sáré mo security agent gan bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè àwọn gan ò lè mọ nǹkan tí wọ́n ṣe gbogbo àwọn nǹkan yìí ló wà stake kọ́ lọ́wọ́ ràn wá lọ́wọ́. So the victims were abducted during coordinated attacks on schools in the Yawota and Auro Esiele communities
of Orire local government area on May 15. Candidate Oni. Today will be June 14. Ọ̀la ni yóò pé oṣù kan gérégé tí wọ́n ti gbé àwọn èèyàn ikú lọ. According to the governor, intelligence reports available to security agencies indicate that the abducted school children and teachers remain within the wider Old Oyo National Park area, a massive forest reserve that stretches across parts of 10 local government area in Oyo State and covers approximately 2,500 square kilometers. Makinde explained that the sheer size and difficult terrain of the national park have posed significant operational challenges for security personnel, requiring patience. Okay, wá gbé kíní wá. Wá gbé wá. Dan gbé kò please wá. Bọ́ wà mí. Sorry o, ntí mo fi ń kà lọ́fẹ́ kú o. So, now, cover approximately 2,500 square kilometers. Makinde explains that the sheer size and difficult terrain of the national park have posed significant operational challenges for security personnel, requiring patience, coordination, strategic planning, and persistence to ensure a successful rescue operation. The governor stated that despite the difficulties involved, authorities were pursuing every credible lead and deploying all lawful measures available to ensure that the victims are rescued unharmed. Speaking on the anguish being experienced by families of the abductees, Makinde acknowledged the pain and frustration caused by the prolonged captivity of the victims. He said, and I quote, "It is extremely difficult for me to even ask how you are doing. It has been 27 days since our children and teachers were forcefully taken from their schools in the Yawota and Ahuru-Eshele communities of a local government area. For 27 days, families have gone to bed without their loved ones. For 27 days, communities have lived within uncertainty. For 27 days, our children and teachers have remained in captivity. I know that many times I have said we will get them home safely. But I also know that having heard this word so often, rescue wọn láti day 1, day 2, day 3, ó ti pọ́jọ́ mọ́kàndínlọ́gbọ̀n báyìí nìsín, rescue wọn náà láti ń gbọ́. Ǹjọ́ wò la wá fẹ́ rescue wọn gangan? Ìgbòjò ń lọ, ìgbẹ̀rún ń lọ, ẹni àdìsẹ́ ìjòkólé. Ǹjọ́ la pàǹtí ń bẹ́nu ẹ̀? Ọjọ́ mélòó la fẹ́ fi pilẹ̀ wèrè? Ǹjọ́ la tó sangi lẹ́yìn? Ọdún mélòó la pilẹ̀ wèrè? Kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòru gànjọ́? Àfi tí ó wá aṣọ ẹgbẹ́. So, I know that many times I have said we will get them home safely, but I also know that having heard this word so often, without seeing that outcome yet, they may now sound hollow or empty. Please trust that they are not. We are doing everything within our power to bring them home safely. The governor said, although details of the rescue operation for security reasons, efforts are continuing daily to secure the victims' freedom. He said, and I quote, "We cannot share the details of what we are doing, but you can rest assured that every single day we continue to pursue every credible lead and take every lawful action available to us to secure their release." Addressing parents, relatives, friends, and colleagues of those still being held captive, Makinde said the victims had not been forgotten and remain the top priority of the state government and security agencies. He said, and I quote, "To the parents, relatives, friends, and colleagues of those still in captivity, I know that no statement can ease your pain, but please know that your loved ones have not been forgotten. They remain at the center of our efforts every single day." The governor then revealed the latest intelligence regarding whereabouts of the abductees. He said, and I quote, "One thing I can say is that our security reports indicate that they remain within the wider Old Oyo National Park axis. This is a vast area that stretches across parts of 10 local government areas in our state, covering approximately 2,500 square kilometers. I mention this not to discourage anyone, but to help us understand the scale of the challenge before us. This is not an issue affecting only Orire local government area. It is an issue that concerns all of us. The size and terrain of the area require patience, coordination, and persistence. It also means that vigilance from members of the public remains extremely important." Makinde urged residents across the state to remain alert and cooperate with security agencies by reporting suspicious activities through the Oyo State Emergency Reporting System. He said, and I quote, "If you see anything suspicious, please call 615. The Oyo State Citizens Inquiry number. The line is toll-free and staffed 24 hours a day, 7 days a week. Your report will be received and acted upon." The governor also appealed to members of the public to avoid spreading rumors or unverified reports regarding the abduction, warning that misinformation could undermine ongoing rescue efforts and jeopardize the safety of the victims. He said, and I quote,
We will continue to provide factual updates on the efforts being made to bring our children and their teachers home. However, I must once again appeal to all of us not to spread unverified information about these abductions. Please rely on official channels for information. These are sensitive matters, and we must avoid anything that could jeopardize rescue efforts. Continue to pray for their safe return. Continue to remain vigilant and continue to support the efforts of our security agencies as we work towards bringing every one of them home safely. The abduction of the pupils and teachers from schools in Yawota and Aure communities has generated widespread concern across Oyo State, with families of the victims anxiously awaiting their release as the captivity enters its 4 weeks. Well, pápápá ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, truth need to be told. Kábàárà wa sọ eléyìí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ tí í sòdodo. Gómìnà Ṣèyí Mákindé ó gbìyànjú gan, Ọlọ́run gbọ́, but nǹkan ọkàn tí gómìnà ò lè ṣe ni pé gómìnà fúnra láre ò lè wọnú igbó, but ó ń gba security report day in day out lélẹ̀ tó túmọ̀ sí pé ọ̀rọ̀ àwọn ọmọ yìí ó mú lára, ó dẹ̀ mú ní ọ̀kúnkúndùn. So kí ni tá a sọ fáwọn tó jẹ́ òbí ọmọ, tó jẹ́ òbí àwọn ọmọ yìí, ó ní pé ẹ jẹ́ àfìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Ẹ má jẹ́ apara wa kíkó tó dé o, ẹ má sọ̀rọ̀ ayín da láìsàn káwọn tó wà nígbèkùn tó bọ̀. Ẹ fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́. Ikú ń pagilé ti aláwọ̀ ábìlẹ̀ ta sẹ́ńtọ́ fáwẹ̀ Sunday. Ẹ já nígbàgbọ́ wípé Ọlọ́run ọba nìkan ló lè pa tó lè jí. Ọlọ́run ọba ló ní ààbò lọ́dọ̀. Wọ́n ní bí Ọlọ́run ọba ò bá kọ́lé náà kọ́lékọ́lé ń ṣe lásán, bọ́lọ́run ọba wá pa ìlú mọ́, olùsọ́gbọ̀n kan ń dárun mọ́jú lásán ni o. Ẹ já nígbàgbọ́ wípé àwọn ọmọ yìí ó padà dé láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká fura wa lọ́kàn balẹ̀. Ẹ̀yin bí àwọn ọmọ yìí ni mò ń sọ nípa rẹ̀ o. Ẹ bí àwọn èèyàn tí wọ́n kó yìí, ẹ jẹun lásìkò tó yẹ kẹ́ jẹun. Ẹ yọ̀ǹda ẹ̀fọ́ lọ́hùn wípé Ọlọ́run nìkan ló lè tú ẹni tó wà nígbèkùn. Ẹni tó wà nígbèkùn lè tú rẹ̀ kalẹ̀. Ìjọba ó gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ni yóò dé ìgbìyànjú wọn ládé. Ọlọ́run yóò fi yín lọ́kàn balẹ̀. Ọlọ́run ó múnú yín dùn. Ọlọ́run ó ṣe àwọn ọmọ yìí pẹ̀lú àwọn ọ̀gá wọn ní rírí padà. Torí wípé wọn ò lẹ́sẹ̀ kankan lọ́rùn bí tí òkọ́ mọ. Àwọn ọ̀gá àwọn olùkọ́ àtijọ́ àti mọ wọn bá lọ láti lọ tún orí ọmọ ọlọ́mọ ṣe, lọ sọ wọ́n dèrò inú gbó o. Iṣẹ́ ìtorí ọmọ ọlọ́mọ ṣé yóò dùn àwọn èèyàn míì nínú láì sọ pé wọ́n fẹ́ ṣerú sẹ́bẹ̀ lọ́jọ́ iwájú. Bàbá dẹ́rù bá tíṣà, bàbá mú payà bá tíṣà, tá a bá sanwó tó dáa fún tíṣà ò bá gbégbé ayé tó dáa, yóò lé àwọn èèyàn sá kúrò nídìí iṣẹ́ tíṣà. Kò dẹ̀ sẹ́ni tó lè dá ọmọ ẹ̀kọ́ láàrin wa láti bá wọn ṣe homework lásán lé, ó ní ẹlẹ́dàá wa lára, ó ní olódì wa lára. Reality ni mo ń sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tọmọ wa bá sọ pé wọ́n fún un lásàmẹ́ǹtì, à á lè bí ìgbà téèyàn bá ń lé ajá ni pé má fún mọ́ kò problem kankan wá báyìí mi tèmi o. Ìwà àti olùkọ́ yín ẹjọ́ lọ́mọ sàsámẹ́ǹtì yín. À ń bọ̀sìn olùkọ́ tí wọ́n ti dúró tì látàárọ̀ ló jẹ́ pé aago 3 lọ́mọ mi ó lọlé, aago 4 lọ́mọ mi ó lọlé. So ìjọba àpapọ̀ mò ń sọ ilé yìí pé wọ́n ní láti pay attention sọ́rọ̀ àwọn teacher. Apart from nǹkan tó ṣẹlẹ̀ yìí, we need to take care of our teachers. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ mi mọ̀ bí ìjọba bó bá ṣe ṣe tíjọba bá jẹ́ ìjọba àpapọ̀ ló ń sanwó wọn, tíjọba ìpínlẹ̀ náà bá ní nǹkan tí wọ́n máa bá wọn hard sí. Things are so hard. Ọ̀pọ̀lọpọ̀ teacher wọ́n ń ta nǹkan panu nílé ìwé ni wọ́n fi ń rọ́wọ́ yọ o láàrin ẹgbẹ́ o. Wọ́n sábà rọ́wọ́ yọ, kọ́lọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi o. Lágbára Ọlọ́run wọ́n rọ́wọ́ yọ, ṣùgbọ́n wọn ò gbégbé ayé tó dùn mọ́ èèyàn nínú, kì í dẹ̀ ṣẹjọ́ wọn. Àwọn dẹ̀rẹ́ àwọn ni wọ́n ń torí ọmọ ọlọ́mọ ṣe. Bí ó bá sólùkọ́ kò sí nǹkan tí majority wa máa mọ̀. Teacher ló kọ́ president, teacher ló kọ́ ministers, teacher ló kọ́ governors. Gbogbo àwọn tó sọ pé àwọn jókòó sílé ìgbìmọ̀ aṣòfin lónìí iṣẹ́ ọwọ́ teacher ni. Agbẹjọ́rò tẹnu rẹ̀ ọmọ rí pérépéré ní kóòtù, iṣẹ́ ọwọ́ teacher ni. Adájọ́ tí yóò jókòó sí kóòtù tí yóò gbẹ́jọ́ ẹ̀tún tí yóò gbọ́ tòsí tí yóò sọ pé ibi tẹ́jọ́ lọ rí, iṣẹ́ ọwọ́ teacher ni. So àwọn tí wọ́n fún wa lórí ọ̀fẹ́ yìí ẹ̀já gbìyànjú láti tọ́jú wọn. Láyé àtijọ́ ni èrè tíṣà ń bẹ lọ́rùn o. So far tèrè gọ́fúnà ò bá ti sí lọ́rùn, tèrè president ò sí lọ́rùn, tèrè senator ò sí lọ́rùn, tèrè local government chairman lásán ò sí lọ́rùn. Ẹ má jà fèrè tíṣà sọ́run. Ẹ jẹ́ káwọn náà jẹ́ ìwọ̀nba èrè wọn láyé tá a wà yìí o. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dúró ti gbogbo wa o. Hi, good afternoon guys. So I'm going to be introducing my products to you, ginger herbal extract. I'm a marketer for ginger herbal extract, and let me tell you about this product. This product heals any form of illness. If you are the type that deals with frequent illness, body pain, headaches, menstrual cramps, or you are the type that you want to reduce your weight, like you feel like I feel so bloated, I feel so heavy, I want to reduce my weight, I want to lighten up my bloatedness. And also if you are the type that your libido is very low, either a man or a woman, you can actually use this product, this ginger herbal product. Now, this is how it works. The magic does not just work with just one bottle, because there's a big size and there's a small size.
Now, this magic does not just work with just one bottle. You have to use bottles depending on the ailment you are trying to cure. How does that work now? For myself, black product, I had issue of BP, bloatedness, body pain frequently, and then I was always battling with malaria before I came across this particular product. And when I was introduced to the product, I came across ginger. I was like, it's bitter, it's this, it's that. And I remember using a particular product, I'm not going to be mentioning that name, that is also bitter. So the person that introduced this ginger to me was like, it's not that bitter as the other product and it's very effective. I said, okay, fine, no problem, I'm going to give it a try. So yes, I tried it, and I saw testimonies of people testifying about it, that it's a very, very good product. And I was like, okay, fine, I want to see it happen to me too. So as at the time of me coming across ginger herbal extract, I was weighing 110. So yeah, I started here, mind you, I started using this product this year. So along the process, I started using the bottle. I started with the small bottle, then I moved to the big bottle. Before I knew it, the third bottle, fourth bottle, fifth bottle. In short, I have my empty bottle here that I've finished it, and many more other bottles inside the house that I've used from this particular product. And lo and behold, this week I went to check my weight, and I was so happy to see that it has come down to 100. And I was like, okay, I'm getting there. And body aches, especially my back. I used to complain about my back, but ever since I came across this particular product, I don't have any reason for back pain. I used to feel bloated very well, but these days I don't feel bloated. I just eat, my food digests, and boom, I'm good to go. Now, I started selling this product to my friends, my local government, because I'm a poor member, and I came across a guy that was like, this ginger herbal extract really works. I like the product, it makes sense and all. And I came across another lady that was like, my dad used this and it really works for him. And I was like, there's a lot of benefits. A lot. The list of the benefits it has is very long. If you have cholesterol, you want to reduce it, it's going to work for you. If you have romanticism, it's going to work for you. Menstrual cramps is going to work for you. Headache, it works. Stomach ache, it works. And not just there, if you are infertile, like you have infertility issues of any kind, it works for you. And only if you are the type that you feel so tired even when doing something very little, it will work for you, because by the time you use 1 bottle, 2 bottles, you just feel that the way I used to feel tired before has reduced. You get? So I am telling you today, try that herbal extract by Stream and thank me. And yes, guys, you can't just be the only one benefiting from this particular product. Also try to introduce it to people. You can be a distributor also. If you introduce someone, you come to me, I'll register you on the platform, and you get to sell your product to your people, market your product to your people. And very interesting about this particular product, aside that you are selling it and you are using it for yourself, you get bonuses on each purchase. Because you sell this product, you also have bonuses that the company itself will be giving you as you are making your purchase. So come and get ginger herbal extract and thank me later. Bye. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.